Akwaso mogede. Olele jiro kwolele. Egelera le ajo. Ayo, frère. Vous voyez tant de jours double oui. Ada de beli go yige lo. Onyo. Mi keri ma make ke we digbe wo ka cho. Ke mi ko dam le we wo da cha be keri we ka le yes. Oda pe wo lo wo le. Jours double oui. Keri ma make ke we digbe wo. Festus. Ọ̀ṣàmẹ́ ọ̀nà ni. Rúgbọ́n ni wọ́n ní wọ́n social way. Ọ̀ṣàmẹ́ náà wọ́n social way. Ọ̀làdì ọ̀ṣàwẹ́ dín náà òkè sí owó tẹ́lẹ̀. Òbẹ̀mí kò sí òdèrè yìí. Odò Ọ̀ṣàmẹ́ Festus. Wọ́n yóò wẹ́ ká bọ́ bòmí kè sọ́ṣàmẹ́ wọn. Fòkìdí wọ́n pèsè kúlù bí pèsè kúlù náà akókè yín ló bòmí kè sọ́ṣàmẹ́ ọdẹ tiẹ̀. Ọ̀tọ́sọ̀ wọ́n dé ń gbì gàbùgàbù náà tún wọn nàlẹ́ àbí. Te ka be jimi fo we. Wo be na ma kara ye me o fa. Wọ́n ba mi wo be kara ye mo, wo be na ma kara ye mo fa. E la ru re mu we e so lo na mi o ri